Gbajúgbajà òṣèré tíátà ilẹ̀ Yorùbá ni Iyabo Ojo. Ó mà ti tú àṣírí ohun tó ń fa ìjà láàrin wọn àti akẹgbẹ́ ẹ̀, ìyẹn gbajúgbajà òṣèré tíátà ni Alhaja Liz Anjorin, lórí tí àwọn méjèèjì tán fi di ọ̀tá lójijì. Kì í ṣe ìròyìn mọ́ wípé àárín Liz Anjorin àti Iyabo Ojo ò gún régé, tó jẹ́ wípé àwọn méjèèjì wọ́n ń yẹ̀yẹ́ ara wọn lórí ẹ̀rọ ayélujára. Kódà níbi tí ọ̀rọ̀ náà gbóná dé, Iyabo Ojo ó gbé Liz Anjorin lọ sílé ẹjọ́ pé kó san owó ìtanràn ẹgbẹ̀rún lọ́nà ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta mílíọ̀nù náírà 500 million naira damages fóun lórí pé ó ń ba òun lórúkọ jẹ́. Àsìkò táwọn èèyàn wò pé wọ́n ṣẹ̀ṣẹ̀ wọnú ọdún 2024 tuntun tí wọ́n rò pé wọn yóò tọwọ́ ìjà náà bọ̀lẹ̀ ní ìjà ìmọ̀ tó bẹ̀rẹ̀, nígbà tí wọ́n ní Liz Anjorin ó fọlọ́pàá gbé ìyàwó ọkọ ẹ̀ Fọláṣadé Sáríò, ṣùgbọ́n tí wọ́n ní Iyabo Ojo nínú lọ gba obìnrin náà sílẹ̀. Ẹ ó sì rántí pé lára tí wọ́n ló ń bí ìyá Liz Anjorin nú sí Iyabo Ojo ni pé ó ń ṣàtìlẹ́yìn fún Fọláṣadé ìyàwó ọkọ òun láti máa yẹ̀yẹ́ òun àti láti máa tú àṣírí òun lórí ẹ̀rọ ayélujára, tí wọ́n sì ní Liz sọ wípé bí Iyabo Ojo bó ṣe gbé obìnrin náà sílẹ̀ lẹ́yìn tó ń fọlọ́pàá gbé ó túmọ̀ sí pé òun gan ló wà lẹ́yìn ẹ̀. Ṣùgbọ́n nígbà tó ń sọ̀rọ̀ lórí ìdí tí òun àti Liz fi ń jà, Iyabo Ojo nínú ọ̀rọ̀ tó bá ìwé ìròyìn Punch sọ ni kì í ṣe pé òun kórìíra Liz tàbí pé àwọn ń jà sí nǹkan kan. Ó lọ́dún díẹ̀ sẹ́yìn níjà wọn bẹ̀rẹ̀, ó níbi ayẹyẹ gbajúmọ̀ òṣèré obìnrin ni Síkírát Ńdódó ìjà wọn ti bẹ̀rẹ̀. Onílọ́jọ́ náà ara kan òun débi ayẹyẹ náà nítorí pé nǹkan tóun fẹ́ wò, pàápàá aṣọ tóun fẹ́ lọ kò tètè ṣe tán, tó sì jẹ́ pé ẹni tóun ní kó bóun mú nǹkan wá ńlé kò tètè bóun mú wá. Iyabo Ojo ní bóun ṣe débi ayẹyẹ náà inú òun kò dùn, ara ń kan òun ni, ṣùgbọ́n ó ní lójijì níbi tóun ti ń wọlé inú òun rí tẹ́nìkan gbá òun ní ẹ̀yìn. Ó lóun tara ti ń kan tẹ́lẹ̀, inú bí òun gidi. Ìgbà tóun yóò wo ẹni tó gbá òun lẹ́yìn, ó rí Liz Anjorin. Ó ní lóòótọ́ àwàdà ní Liz Anjorin ṣe lọ́jọ́ náà o, àwàdà ló ń bóun ṣe, ṣùgbọ́n ó bọ́ sí ìkanra àti àpò ìbínú fóun nítorí pé ara ń kan òun tẹ́lẹ̀. Iyabo Ojo ní lẹ́sẹ̀kẹsẹ̀ inú ń pe Liz Anjorin tóun sọ fún pé òun kò ní kó má kí òun, ṣùgbọ́n kó má máa gbá òun bẹ́ẹ̀ mọ́. Tó bá rọra fọwọ́ gbá òun tó kan òun, ìyún tó pe òun yóò dá lóhùn ju kó gbá òun lójijì bẹ́ẹ̀ lọ. Ọ̀rọ̀ yìí ni Iyabo Ojo ló dìjà wọn o, torí Liz Anjorin gba orí ẹ̀rọ ayélujára lọ tó sì kéde wípé ogun àti ọ̀tẹ̀ ti bẹ̀rẹ̀ láàrin àwọn. Onílẹ́yìn eléyìí ni Liz Anjorin tó ń fẹjọ́ òun sùn pé òun sọ pé kóun máa pè òun láǹtí ló fa ìjà wọn, ṣùgbọ́n Iyabo Ojo lóhùn tẹ fọjọ́ kan báyìí rí sọ irú ẹ̀ fún. Onígbà tí ìjà bẹ̀rẹ̀ láàrin àwọn ni gbajúmọ̀ àgbà òṣèrékùnrin kan pe àwọn tó sì bá àwọn parí ìjà méjèèjì. Onílọ́jọ́ náà ni Liz sọ fún òun pé tóun bá mọ̀ pé ìjà ti tán kóun wá kópa nínú fíìmù tóun fẹ́ ṣe, tó sì ní òun ò fẹ́ gbà, ṣùgbọ́n nígbà tí ẹ̀bẹ̀ pọ̀ òun gbà. Iyabo Ojo ní Liz ò tí ì sanwó fíìmù náà fóun di àsìkò tóun sọ ọ̀rọ̀ báyìí. Ó ní lẹ́yìn ìgbà náà ènìyàn Liz tó ń bóun jà lórí pé òun kọ ọ̀rọ̀ sí abẹ́ ọ̀rọ̀ tí obìnrin kan lórí ẹ̀rọ ayélujára tí wọ́n máa ń pè ní Esabod tó kọ. Ó ní Liz Anjorin ní ṣé òun ò mọ̀pọ̀ tóun ní Esabod ni kò yẹ kó máa dá sí ní tó kọ. Iyabo Ojo ní ká sọ pé ọ̀rọ̀ tí Esabod tó kọ tóun dá sí ó fi ń bú Liz Anjorin ni, ó ní ìyẹn ló yẹ kó máa bínú sóun sí i. Ó lọ́rọ̀ tí kò kan Liz Anjorin inú kọ tóun fi dá sí. Ó ní Liz Anjorin ò lè máa sọ ẹni tóun yóò máa bá sọ̀rọ̀ tàbí dá sọ̀rọ̀ wọn nítorí pé kì í ṣe òun ló bí òun tàbí pé òun ló ń fóun lóúnjẹ. Ó ní láti àsìkò yìí ni ìjà ti gbóná láàrin ara wọn kó tó di ọ̀rọ̀ ìyàwó ọkọ Liz Anjorin yẹn Fọláṣadé tó ń gbà sílẹ̀. Ó ní kì í ṣe pé nítorí Liz lòun ṣe gbé obìnrin náà sílẹ̀. Ó nígbà tí òun rí tóbìnrin náà tó ń sunkún pé òun rẹ̀ ní bóun tọ́jú ọmọ òun tí bùkátà pọ̀ lọ́rùn òun, tó sì sunkún wá bóun lòun gbà mọ́ra, tóun sì gbé àkáǹtì báǹkì ẹ̀ síta láti jẹ́ káwọn èèyàn fowó ràn lọ́wọ́. Ó ní eléyìí nínú òun ti ṣèlérí fún un pé òun yóò máa ràn lọ́wọ́ láti gbé bùkátẹ̀. Ó ní bí Liz ṣe wá fi ọlọ́pàá gbé, ó ní kò lẹ́tọ̀ọ́. Ó ní báwo lọ́lọ́pàá yóò ṣe fi mọ́tò Liz lọ gbé ẹni tí Liz fẹjọ́ ẹ̀sùn. Ó lé léyìí kò bá òfin mu, ojúṣàájú ni wọ́n pè é. Ó ní gbogbo eléyìí lòun rí àti bí wọ́n ṣe Fọláṣadé ní ìṣekúṣe tóun fi lọ gbà sílẹ̀ tí kì í ṣe nítorí Liz Anjorin rárá.